joining the Oriki Ijebu challenge. Dédé ọmọ aláyé ooo, dédé ọmọdún mẹ́dẹ́, ọmọdún mọ̀sùn pẹ̀dí yẹjẹ, ọmọ aládìyẹ ògògò mọ̀gà, tó lọ rẹ̀ ẹyẹ bí ẹ̀yìn àwọ̀ gbìngbìnì, adìyẹ balókun wọn pọ̀ lélẹ́lẹ́lẹ́ ooo, arọ òrókun arọ ẹ̀dìyẹ, ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ mọ́mọ́ yọ̀ mọ́ ohun tí ń ṣe ni ó lè pa ni. Ọmọ dúdú lé ọmọ bẹ́ẹ̀ sè, pupa tó mọ bẹ́ẹ̀ ò sí nílé. Ọmọ ẹ̀yẹ wọn rókò, moroko tó ẹ̀yẹ ti lọ. Ọmọ níṣu lé wọn lọ́bẹ, ọ̀bẹ tí ń bẹ ń lé ọmọ lé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ aláyẹ ooo, ọmọdún mẹ́dẹ́, ọmọdún mọ̀sùn pẹ̀dí yẹjẹ. Bọ́bá Ìjẹ̀bú wọn wẹ́ ní tiẹ̀ ní wíníwíní ooo. Bọ́tún Ìjẹ̀bú wọn wẹ́ ní tiẹ̀ ní wíní. Bọ́bá Ìjẹ̀bú wọn fẹ́ ní ìyókùn ìṣọdún alágẹmọ ni. Àfijù Ìjẹ̀bú ti ń fọkọ ẹja pinnu. Ó ní bóun bá yọ̀ bùn, ó pé tóun bá tọ̀jọ̀ bùn dé ooo. Ohun àmọ́kò ìjọba nírẹ̀mọ. Ìjẹ̀bú aláyẹ ọmọ èrè níwà, ọmọ olówó ṣe ń báyé olówó sílẹ̀. Ìran Ìjẹ̀bú ní tí ìnáwó dọ́là kébó tó dé. Ìgbà tẹ́ ìfọwọ́ ní, ìgbà tẹ́ ìbọdé lọ́wọ́ ọ̀hún pọ̀ sí i. Ìgbà tẹ́ ìbọdé lọ́wọ́ ọ̀hún pọ̀ yọ̀yọ̀. Ọmọ àbígí owó solóko bí ẹ̀wẹ̀lẹ̀. Gbogbo Ìjẹ̀bú tí mọ̀mọ́ ni wọ́n lọ́wọ́ tọwọ́tọwọ́ nìjẹ̀bú ń jí, tọwọ́tọwọ́ nìjẹ̀bú ń sùn. Òṣàjẹ́ ìdàbí onílé yìí ni wọ́n fi ń wí pé ooo. Dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, ọkùnrin Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, obìnrin Ìjẹ̀bú owó. Ìjẹ̀bú tí mọ̀mọ́ wọn tẹ́ gbèje, Ìjẹ̀bú tí mọ̀mọ́ wọn tẹ́ gbẹ̀fà. Ṣàgám Ìjẹ̀bú ni. Ìjẹ̀bú gbọ́ àwọn ọmọ orímọ̀lúsì ọ̀wọ́n mátàwìn. Ìjẹ̀bú ni. Ìjẹ̀bú òde àwọn ọmọ Àwùjalẹ̀. Ìjẹ̀bú náà ni Fìdípọ̀tẹ̀. Ìjẹ̀bú náà ni Ìpẹ̀rù ń kọ́. Ìjẹ̀bú náà ni ibi owó gbé ń so tí wọ́n rọ́wọ́ ko. Ìpẹ̀rù Akẹ̀sàn. Àdíṣe bí Akẹ̀sàn láàárín. Akẹ̀sàn ò ní jẹ́ ṣe bí baba ńlá kú bàbá ẹni ìkọ̀ọ̀kan. Ìjẹ̀bú Mùṣin. Ìjẹ̀bú ni. Ìjẹ̀bú Ifẹ̀. Ìjẹ̀bú ni. Ìjẹ̀bú Ṣíwọ́. Ìjẹ̀bú náà ni Ìjẹ̀bú Ìjẹ̀ṣà. Ìjẹ̀bú náà ni Ìkòròdú ń kọ́. Ìjẹ̀bú náà ni Ìjẹ̀bú náà ni Ìjẹ̀bú náà ni gbogbo wọn o. Ọmọdún mọ́dé o. Mẹ́fà níṣu Ìjẹ̀bú dá lójú o. Méjì ìjíjẹ, méjì títà. Òṣèlú kù ní bàbá yín fi méjì yòókù ń bọ̀. Ọmọ alágbàlá Adéwúre, ọmọ awúre fa ìṣẹ̀bánu, ọmọ àrígbá ńlá buwọ́, ọmọ alágẹmọ mẹ́rìndínlógún, ọmọ alágẹmọ àbí ìjọwìnì, ọmọ adún mádé, ọmọ adún mọ̀sùn pẹ̀dí ìyẹ́dẹ́, ọmọ arówójòyè méjì pọ̀, ọjà Awújalẹ̀, ó tún jẹ́ dábúre, ọmọ Awújalẹ̀ ooo. Dédé ọmọ Awújalẹ̀, dédé ọmọ aláyẹ ooo. Ọmọ adún mádé, ọmọ adún mọ̀sùn pẹ̀dí ìyẹ́dẹ́. Wọ́n mẹ́gún wọn gbọ́ bàyà rí ìbálò mẹ́gún wọn gbọ́ rẹ́mọ. Ọmọ onígbọ́ tájòjì ó gbọ́dọ̀ wọ̀. Ẹ̀jòjì tó bá wọ̀ gbọ̀rọ̀ yóò dẹni ẹ̀bọ̀rá ńlẹ̀ bá tó bí igi lọ́mọ. Bọ́bá Ìjẹ̀bú wọn wẹ́ ní tiẹ̀ ní wíní. Bọ́tún Ìjẹ̀bú wọn wẹ́ ní tiẹ̀ ní wíní. Bọ́bá Ìjẹ̀bú wọn fẹ́ ní ìyókùn ìṣọdún alágẹmọ ni.